ọkọ wa, nínú ayé ìyàwó wa. Ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ. Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún iṣẹ́ ìyanu. Ẹ ká yìn Ọlọ́run fún ẹwà rẹ̀ àti orúkọ rẹ̀. Fún agbára rẹ̀. Ẹ fún ògo tó ti ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ pé Jésù mọ̀ ṣe wọn. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó mọ̀ ṣe wọn. Lórí ayé mi ó mọ̀ ṣe. Lórí ọ̀nà mi gbogbo ó mọ̀ ṣe o. Jésù ṣe o. Jésù mọ̀ ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun tó ṣe nínú ayé mi lónìí. Jésù ó mọ̀ ṣe wọn. Jésù ó mọ̀ ṣe wọn. Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlérí ṣẹ? Ta ló dàbí Ọlọ́run mi? Ọlọ́run tó nífẹ̀ẹ́. Ta ló dàbí Ọlọ́run mi? Ọlọ́run tó lágbára. Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlérí ṣẹ? Ó ń dá ló dàbí. Alágbára Jésù. Ta ló dàbí Ọlọ́run mi? Ọlọ́run o. Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí mo múlérí ṣẹ? Mo ní kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹlẹ́rù ìníyìn. Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tó ń ṣe gbogbo nú gbogbo. Jésù mo máa gbé ọ̀gá. Jésù o mọ̀ ṣe o. Lórí ayé mi gbogbo. Lórí ayé àwọn ọmọ mi. Ní gbogbo ọ̀nà ó ń jẹ́ alágbára fún mi. Ní gbogbo ọ̀nà ó dúró tì mí. Ní gbogbo ọ̀nà ó fẹ́ràn mi. Nínú ẹ̀ṣẹ̀ mi ó fẹ́ mi bẹ́ẹ̀. Jésù o mọ̀ ṣe o. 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 O mọ̀ ṣe o. Bàbá o mọ̀ ṣe o. Olóore mi. Olóore mi o. Jésù. Olóore mi. Bàbá. Olóore mi o. Èyí máa fi sá fún wa o. Olóore mi. Bàbá. Èyí máa fi sá fún wa o. Ọba tó ṣòun gbogbo ṣẹ́ o. Olóore mi o. Bàbá Jésù Kristi mo dúpẹ́. Olóore mi. Ó yẹ ká fẹ̀mí ìmoore hàn. Olóore mi o. Bàbá mi alágbára gíga. Olóore mi. Bàbá mi máa lágbára gíga. Olóore mi o. Bàbá mi máa yìn máa fi sá fún wọn o. Lórí ọmọ, lórí ọkọ, lórí ilé. Olóore mi. Alágbára.
sá fún ọ bàbá mi o olóore mi o olóore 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 mi alágbára gíga olóore mi o ọlọ́run tó nípa olóore mi bàbá olóore mi o Jésù ni màá fi sá fún wọn o bàbá mi sá olóore mi o. Ẹ ká sọ fún Ọlọ́run mo dúpẹ́ fún gbogbo tó ń ṣe nínú ayé mi Olúwa mo dúpẹ́ fún tó ń ṣe nínú ayé mi lónìí mo lè pé wọ Ọlọ́run ó náwó agbára jáde sórí ayé àwọn ọmọ mi mo lè pé o bẹ̀ sí dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ bẹ̀ sí dúpẹ́ fún ohun tí Ọlọ́run ó ṣe nínú ayé rẹ lónìí Olúwa mọ̀ ṣe wo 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 olùgbàlà ó mọ̀ ṣe olùgbàlà ó mọ̀ ṣe o olùgbàlà ó mọ̀ ṣe o olùgbàlà ó mọ̀ ṣe o Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe o Jésù ó ṣe o Jésù ó ṣe o Jésù ó ṣe o Jésù ó mọ̀ ṣe o Jésù ó mọ̀ ṣe o gbogbo lórúkọ Jésù ó mọ̀ ṣe o ní gbogbo ọ̀nà mi ó mọ̀ ṣe o gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Isaiah 59 verse 1. Bẹ́ẹ̀ni. Kíyèsí. Ọwọ́ Olúwa kò kúrú. Ọwọ́ Olúwa kò kúrú. Láti gbani. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sì wúwo. Bẹ́ẹ̀ ni. Tí kì ò fi ní gbọ́. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àṣedédé wa ló ti mú wa kùnà. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí n rí ojú ìwọ Ọlọ́run lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ìṣẹ̀ran ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo láti gbọ́. Gbogbo tí ó mú ọwọ́ rẹ̀ kúrò nú ayé mi, tí ó mú etí rẹ̀ wúwo, tí ò fi ní gbọ́ mi, tí ò fi ní dá mi lóhùn àdúrà mi. Ọlọ́run lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá Ọlọ́run dáríjì. Ní orúkọ ẹlẹ́ṣẹ̀ ni mí mo tọ̀ wá. Mo wá síwájú ìwọ Ọlọ́run lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo àṣedédé mi gbogbo Ọlọ́run gbàdúrà sọ́mi kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ètí ò ní jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ètí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ètí ò ní jẹ́ kí n rí ẹwà ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ètí ò ní jẹ́ kí n rí ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi ètí ò ní jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ́. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi ní orúkọ Jésù. Olúwa dárí àṣedédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò láti jẹ mí níyà. Èṣù òdédé nàyàn. A sọ pé ẹ wo nǹkan tó ṣe o, ẹ wo nǹkan tó ṣe o, ẹ wo nǹkan. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisìn ń lò láti dá mi lẹ́jọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò láti jẹ mí níyà. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣílẹ̀kùn fún ọ̀tánú ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù Olúwa parẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù yẹn ní orúkọ Jésù. Máa gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisìn ń lò nú ayé mi. Èyí láti jẹ mí níyà ní orúkọ, èyí láti dá mi lẹ́jọ́. Ọmọ Ọlọ́run gbà mí ní orúkọ Jésù. Óyá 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 bàbá óyá dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó parẹ́ lónìí ní orúkọ Jésù. Ó sọ ẹ̀jẹ̀ Jésù ooo. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ẹ̀fín náà mímí máa gbé mi ró. Fómi ààrẹ wẹ̀ mí o. Owó ikú ti di tẹ́ malẹ̀.
lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Fìlẹ̀ mi máa gbé mi ró. Fòmí ara rẹ̀ wẹ̀ mí o. Gbogbo ayé mi ti tẹ́ mọ́lẹ̀. Mo yìn Bàbá lógo. Ó bẹ̀ sí bèè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ dàtà sílẹ̀ lórí àgbélébùú. Ó ní tí n bá ti rí ẹ̀jẹ̀ náà, tí n bá ti lè rí ẹ̀jẹ̀ náà, èmi ò ré kọjá. Ó gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù bù ayé mi lónìí. Ó ẹ̀jẹ̀ Jésù bù ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù bù ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi wá. Bẹ̀ sí wẹ gbogbo àmì kámi. Bẹ̀ sí wí ọkàn mi mọ́. Bẹ̀ sí tú ayé mi ṣe. Bẹ̀ sí yí ayé mi padà. Ọlọ́run bèrè fún ẹ̀jẹ̀ náà. Mo ní kó bèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù tata. Ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀ ohun rere sínú ayé rẹ̀. Ó yá ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ní orúkọ Jésù. Mazuta libra dada. Mato bragada. Lebrado bragada. Mayakata librade. Maso bragada. Matototo le bragada. Maso totole. Mayakaba. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó yá ó mú ọwọ́ rẹ̀. Mo ní náwó agbára rẹ̀ sínú ayé mi. Náwó agbára rẹ̀ sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ̀ sínú ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó máa kó ṣe mí lò. Ó yá náwó agbára rẹ̀. Mo ní kó wí bẹ́ẹ̀. Sínú ilé mi. Ó náwó agbára rẹ̀ sí ilé mi o. Bàbá jẹ́ kéèyàn kó máa kó ṣe mí lò. Ó yá náwó agbára. Mo ní kí ló wá wá sínú ayé mi. Olódùmarè náwó agbára rẹ̀ sínú ilé mi. Ó yá o náwó agbára rẹ̀ sínú ilé mi. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀ ó ṣe mí. Ó yá àkókò ti tó náwó agbára. Mo ní kó wí bẹ́ẹ̀. Sínú ayé mi. Ó di dandan náwó agbára rẹ̀ sínú iṣẹ́ mi. Ó yá o náwó agbára rẹ̀ sínú ilé mi o. Bàbá jẹ́ kéèyàn kó lè mọ̀ ó ṣe mí. Ó yá Jésù ṣe náwó àdúrà ló ń bàṣẹ sínú ayé mi. Kíákíá náwó agbára rẹ̀ sórí ilé mi. Náwó agbára rẹ̀ Jésù sínú ayé mi o. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀ ó ṣe mí lórí. Bàbá jẹ́ kéèyàn kó lè mọ̀ sẹ́ ó ṣe mí lórí. Ó ní bàbá jẹ́ kéèyàn kó mọ̀ Jésù ó ṣe. Ó yá lórúkọ Jésù jẹ́ kéèyàn kó lè mọ̀ ó ṣe. Ó tó gẹ́ jẹ́ kéèyàn ogun ìtìjú ẹ̀kẹ́ kọ́dọ̀ pé jẹ́ kéèyàn kó gbogbo àgbàwọ́n gbogbo àmì kámi lórúkọ Jésù níyàn kó lè mọ̀ ó ṣe. Ó ní bàbá jẹ́ kéèyàn lọ́dún èyí sẹ́ ó ṣe. Lórúkọ Jésù jẹ́ kéèyàn lè mọ̀ ó ṣe. Bàbá jẹ́ kéèyàn ó yá ó ṣe. Ó yá jẹ́ kéèyàn lè mọ̀ ó ṣe. Ó yá ó tó gẹ́ jẹ́ kéèyàn lè mọ̀ bàbá o. Ó ṣe nílò jẹ́ kéèyàn lè mọ̀. Bàbá jẹ́ kéèyàn kó mọ̀ sá. Ó ní jẹ́ kẹ́bí kó mọ̀ bàbá ṣe mí lóore.
kéèyàn lè máa kó ṣe mí lóore. Bá a ṣe kọrin Olúwa sọ pé káwọn èèyàn kó ṣe ọkàn páyà ibikíbi tó bá wà lórí line ní ibikíbi tó bá wà nfẹ́ kó ṣe ọkàn rẹ páyà. Kò sígbà tí Ọlọ́run tí èèyàn bá wà tọ̀ Ọlọ́run wá tí Ọlọ́run ò ní bá pàdé. Ọkàn ni Ọlọ́run ti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ pé òun ó bá wa pàdé, òun ó sì ṣe ohun tuntun. Ọkàn rẹ ni kó ṣí payá. Mo fẹ́ ká ro ohun gíga kí Ọlọ́run kó lè fún ọ ní tó ń fẹ́ lónìí. Ó sọ fún Jésù, Olúwa náwó agbára rẹ sórí ayé mi. Ọwọ́ méjì ló wà nínú ayé, ọwọ́ Ọlọ́run àti ọwọ́ ọ̀tá. Ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀tá ti dáwọ́lé kò sí ọ̀nà àbáyọ. Wọ́n mọ̀ ṣe ni ṣùgbọ́n wọn ò ní rọ́nà àbáyọ. Ṣùgbọ́n ìwọ ń fẹ́ wá agbára kí ayé kó lè mọ̀ pé alágbára ni ọ́. Olúwa náwó agbára rẹ sórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa náwó agbára sórí iṣẹ́ mi gbogbo. Olúwa náwó agbára sórí ìrìn àjò mi. Olúwa náwó agbára sórí ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá. Olúwa náà sórí ayé mi, ọwọ́ agbára ńlá. Olúwa náà sórí iṣẹ́ mi, ọwọ́ agbára ńlá. Olúwa náà sórí ọ̀nà mi, ọwọ́ agbára ńlá. Olúwa náà. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó náwó agbára rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa náwó agbára rẹ̀ sí gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa náwó agbára rẹ̀ sórí iṣẹ́ mi gbogbo. Olúwa náwó agbára rẹ̀ sínú ilé mi gbogbo. Ní orúkọ Jésù mo ń fẹ́ wá agbára rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá bẹ̀ fún agbára ní orúkọ Jésù. Ó agbára tí ó forí rẹ̀ sókè ní orúkọ Jésù. Ó agbára tí ó mú ọ lu àlùyọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọgbọ́n agbára tí ò ní jẹ́ kí ọ̀fà kó bọ̀ ní orúkọ Jésù. Ó yá mo agbára sórí ayé mi bàbá. Olúwa náà, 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 Olúwa náà. Ó yá bẹ̀ fún agbára Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà bí ẹ̀mí Ọlọ́run sísú náà kàn. Ó gbàdúrà Olúwa mú ọwọ́ àṣetì kúrò nínú ayé mi. Gbogbo wọn ti ń ṣe tí ò jáde. Ọlọ́run mú ọwọ́ àṣetì kúrò nínú àjò mi. Ọlọ́run gbogbo ọwọ́ àṣetì ká dá ohun rere kó má parí rẹ̀. Ní orúkọ Jésù Olúwa mú ọwọ́ àṣetì kúrò ní ìrìn àjò mi gbogbo wa. Olúwa mú ọwọ́ àṣetì kúrò nínú ayé àwọn ọmọ mi. Gbogbo wa ká wá ètí ń yọ ayé mi lẹ́nu. Gbogbo wa ká wá ètí ń fa eré ayé mi sẹ́yìn. Gbogbo wa ká wá tí ò jẹ́ kí n rí ọ̀nà àbáyọ. Gbogbo wa ká wá tí ò fẹ́ kí n débẹ̀. Ní orúkọ Jésù Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa mú ọwọ́ àṣetì ní orúkọ Jésù kúrò nínú ìrìn àjò mi. Ní orúkọ Jésù Olúwa mú kúrò. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá mú ọwọ́ àṣetì. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ náà kúrò nínú ayé rẹ lónìí. Gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ ẹ̀tì ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ àṣetì ní orúkọ Jésù. Ó yá Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá gbàdúrà, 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 gbàdúrà kí Ọlọ́run kó mú ọwọ́ àṣetì. Ó yá ní orúkọ Jésù. Reta libra kato bragada, mazakata tata libragada, mazekete libragada. Olúwa mú ọwọ́ àṣetì ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní san bí ara o, jà bí ìjì o, san bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá fún mi. San bí ara, jà bí ìjì, san bí ara, jà bí ìjì, san bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi wá. Ó yá san bí ara, jà bí ìjì, ọwọ́ dà, san bí ara, ó jà bí ìjì o, san bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀ mi. Ó yá o, ó ní san bí ara o, jà bí ìjì o, Olúwa o, san bí ara, jà bí ìjì, san bí ara kò jà bí ìjì, kò gbèrè ayọ̀. Ó yá kíákíá san bí ara. Jàbí ìjì Olúwa o, sọ bí ara. Jàbí ìjì o, sọ bí ara kò jàbí ìjì kò gbèrè ayọ̀. Bàbá o, sọ bí ara o,
dàbí ìjì o sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbèrè ayọ̀ ọwọ́ rẹ̀ dà sọ bí ara dàbí ìjì olúwa o sọ bí ara dàbí ìjì o sọ bí ara kò dàbí ìjì kò gbèrè ayọ̀ olú o sọ bí ara o olúwa o dàbí ìjì sọ bí ara o dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbèrè ọlọ́run o bí ara ọwọ́ rẹ̀ dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì àkókò títọ́ ọ̀yà sọ bí ara dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbé ọ̀yà dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbé olúwa o sọ bí ara dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbé ya ọlọ́run sọ bí ara dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbé olúwa sọ bí ara dàbí ìjì sọ bí ara dàbí ìjì sọ bí ara kò dàbí ìjì kò gbé ya oya sọ bí ara kò dàbí ìjì kò gbé oya sọ bí ara kò dàbí ìjì kò gbé olúwa dìde sọ bí ara kò dàbí ìjì kò gbé gbogbo kò máa ṣe lórúkọ dé sọ bí ara kò dàbí ìjì kò gbé mo ní mi gbọ́ sọ bí ara kò dàbí ìjì kò gbé ọlọ́run dìde sọ bí ara kò dàbí ìjì ó tó gẹ́ masáyìn bàkọ́yìn bàkàdà sọ bí ara kò dàbí ìjì kò gbé ọlọ́run dìde ara kò dàbí ìjì kò ọ̀yà lórúkọ jẹ́ kò dàbí ìjì ọ̀yà ó dìde náà lórúkọ jẹ́ tọ́bí ara kò dàbí ìjì kò gbé mo ní kò parí rẹ lónìí màkàyìn bàkú sàkàtàyà kò dàbí ìjì kò gbé ọlọ́run dìde tọ́bí ara kò dàbí ìjì kò gbé ọlọ́run dìde lórúkọ jẹ́ tàbí ìjì kò gbére ayọ̀ mi wá sọ́bí ara kò tàbí ìjì kò gbére ayọ̀ mi wá fún mi sọ́bí ara kò tàbí ìjì mo ní kò parí rẹ̀ sọ́bí ara kò tàbí ìjì kò gbére ayọ̀ mi wá óyá sọ́bí ara kò tàbí ìjì kò gbére ayọ̀ mi wá sọ́bí ara kò tàbí ìjì kò gbére ayọ̀ mi wá sọ́bí ara kò tàbí ìjì kò gbére ayọ̀ mi wá fún mi hallelujah. nígbà tí ọ̀tá Samuel tó kóra wọn jọ fún ọlọ́run náà ara jáde ẹ̀rù bà wọ́n gbogbo wọn bẹ̀rẹ̀ ṣe pa lọ́lọ́ nígbà tó gbógun ti Samuel wọ́n ní wọ́n ọlọ́run náà ara gbígbẹ jáde ọlọ́run sán bí ara ó jà bí ìjì nígbà tó gbógun ti Elijah lórí òkè nìtàn bẹ̀rẹ̀ sí takò síra wọn ọlọ́run náà jáde àwọn ọ̀tá rẹ̀ wọ́n tẹríba fún ọlọ́run nítorí tèmi lónìí nítorí ayé mi ó ń fẹ́ àtúnṣe nítorí ànánà makoto bragadaga ọlọ́run òhòyà sábì ara kò jàbí jì gbogbo retí mò ń dúró dè gbogbo retí mò ń láti mú óyá bàbá óyá gbé fún mi ọlọ́run gbàdúrà orúkọ Jésù mo ní kó gbàdúrà mo ní kí ọlọ́run kó sábì ara mo ní kó jàbí jì mazida la bragaba gbàdúrà masoto toto likapaya mayagada baba rekakakaba masuto to bregaba gbàdúrà kí ọlọ́run kó sábì ara mo ní kó jàbí ìjì kó gbére rẹ fún ọ lónìí ọlọ́run sábì ara nítorí tèmi mazitẹtẹtẹlẹ bragaba manto bragada rekẹtẹlẹ bragada mo ní kó gbàdúrà kí ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun mo ní kó gbàdúrà mo ní kí ọlọ́run kó tú ọ sílẹ̀ mo ní kó gbàdúrà mo ní kí ọlọ́run kó jà fún ọ ọlọ́run sábì ara mo ní kó jà bí ìjì mo ní kó gbére ayé mi wá fún mi ọ̀yá gbogbo ẹ̀ tó tọ́ sí mi olúwa múlẹ̀ mi lọ́wọ́ bú àdúrà lórúkọ Jésù Kristi olúwa wa olúwa o
ó dá mi má bànújẹ́ o Olúwa ó dá mi má bànújẹ́ o èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíákíá Olúwa ó dá mi má bànújẹ́ àìlówó àìlọ́mọ Olúwa ó dá mi má bànújẹ́ o ó yá o èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíákíá ó yá Olúwa ó dá mi má bànújẹ́ o Olúwa ó dá mi má bànújẹ́ o èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíá. Nígbà tí Ọlọ́run dá ọ ó ń dáadáa ó dá ọ ó dá mi má bànújẹ́ o Olúwa ó dá mi má bànújẹ́ o ó yá èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíá ó yá o Olúwa ó dá mi má bànújẹ́ o mi gbọ́ rẹ̀ sẹ́ Olúwa ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà Olúwa fà mí yọ ọwọ́ rẹ̀ dà èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíá ó yá èṣù ló mú àìní wá ai masaida kapaya èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíá ó yá o èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíá ó yá èṣù ló ṣe kà Olúwa fà mí yọ kíákíá. Olúwa ní èní ó ní tí wọ́n fẹ́ gba ìtúsílẹ̀ láti jáde bí inú ìtúsílẹ̀ pé wọ́n tú wọn sílẹ̀. Kò ní kí mi sọ ilé láti jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ohun tí mo gbọ́ nù ọkàn mi ni pé ẹni tó wá fẹ́ lọ sínú ìtúsílẹ̀ lénìí kó wọ́n fún wọn ní ìtúsílẹ̀. Ẹni tó fẹ́ jáde tó fẹ́ ìtúsílẹ̀ pé ẹni tó fẹ́ lọ sínú tó fẹ́ lọ kúrò níbí ní ìtúsílẹ̀ pé òun ó tú wọn sílẹ̀. Orin Dáfídì yẹn ẹ bá kà á ẹsẹ̀ jọ láti 44 bẹ́ẹ̀ni ẹsẹ̀ 18:44 bẹ́ẹ̀ni bí wọ́n ṣe gbúrò mi wọ́n ó gbà mí gbọ́. Àwọn àjèjì yóò tẹ orí wọn ba fún mi. Wọ́n ní wọ́n tẹ orí wọn ba fún ọ. Ẹ tẹ̀síwájú sí. Àyà yóò pa àwọn. Ó ní àyà yóò pa àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù jáde. Níbi kọ̀lọ̀fín wọn. Ó porúkọ Jésù. Bọ́bí tí àlejò sá sínú ayé mi o. Mo kọ́ bí tí àlejò sá sínú ìrìn àjò mi. Ètí fi ń yẹnu. Bíbélì pé wọ́n gbọ́ ohùn rẹ̀. Ó ní àyà yóò pa wọn. Máì làkìlẹ̀ bá kọ́ sàkáìlì bá káìdá. Ó ní àyà yóò pa àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi táwa. Gbogbo àlejò tó fi ìrìn àjò mi ṣẹlẹ̀. Gbogbo àlejò tó fi ìrìn àwọn ayé àwọn ọmọ mi ṣẹlẹ̀. Ètí ń yọ mi lẹ́nu. Bíbélì ní àyà yóò pa wọn. Mazeda bragada. Àyà kó pa wọn lónìí. Ó yẹ jáde. Ó yẹ jáde. Ó yẹ jáde. Gbàdúà. Àlejò ayé rẹ kó jáde. Àlejò inú àgọ́ rẹ kó jáde. Àlejò inú ayé àwọn ọmọ rẹ kó jáde. Àlejò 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 jáde. Gbàdúà kí àlejò kó jáde lónìí. Mazuka parupa katali brada. Matsubra kata bregedebo sataya. Malabragado sokataligaba. Gbàdúà kí àlejò ayé rẹ kó fi ayé rẹ sílẹ̀.
gbogbo àlejò tó di ayé mi mú ètò ní mi ní lọ́sẹ̀ ní orúkọ Jésù gbàdúrà. Bíbélì ní àyà yóò pa wọn níbẹ̀. Àwọn ní àyà yóò pa wọn. Ó ní àyà yóò pa wọn. Àyà yóò pa wọn. Ó ní àyà yóò pa àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù jáde. Gbàdúrà kí àlejò ayé rẹ kó jáde. Àlejò ìrìn àjò rẹ kó jáde. Àlejò iṣẹ́ rẹ kó jáde. Gbogbo àlejò ní orúkọ Jésù. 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 Àlejò mi jáde. Ọ̀yá. Gbogbo àlejò ìrìn àjò mi, gbogbo àlejò tó yọ ògo mi lẹ́nu, gbogbo àlejò tó yọ ṣẹ́ mi lẹ́nu, gbàdúrà kí àlejò kó fi ayé rẹ lẹ̀. Àlejò jáde, ó yá jáde nínú ayé mi, ó yá jáde nínú ìrìn àjò mi ní orúkọ Jésù. Gbogbo àlejò tí ò jẹ́ kí n rákòjọ, gbogbo àlejò tó jẹ́ kí n rọ́nà àbáyọ ní orúkọ Jésù. Gbogbo àlejò tí ò jẹ́ kí n rí ìbùkún, gbogbo àlejò tí ò jẹ́ kí n rọ́nà àbáyọ nínú ayé mi, Olúwa lé àlejò jáde, ó yá lé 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 jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá mi má jà fún mi, jà fún mi o, ó yá jà fún mi, jà fún, ó yá jà fún mi, jà fún. Olúwa jà fún mi, ó yá bàbá jà fún mi ṣá, ó yá jà fún mi, ó yá ó jà fún mi Jésù. Olúwa jà fáyé mi, ọmọ jà fún mi, ó tó gẹ́, ó yá jà fún mi, ó yá bàbá mi má jà fún mi lórúkọ Jésù. Bàbá mi má jà fún mi, ó tó gẹ́ o, bàbá mi má jà fún mi lórúkọ Jésù, ó yá jà fún mi. Gbogbo ogun tó lẹ́rìí ká, ó yá jà fún mi. Ìrẹ̀ kàpáyà gbogbo ogun tó yọ̀ lé mi lẹ́nu, gbogbo ogun tó ń dàda wà rú. Bàbá mi má jà fún mi, ó yá bàbá mi má jà fún mi, bàbá mi má jà fún mi. Ogun ọ̀run ẹ̀ dìde sá. Ayé ma sọ tòtò ní ìlàkàdàyà, àtọ̀ tòtò ní kàpárí kàpáyé kàpáyà. Urakayili brakadakaba, morakapa rakadakaba, sheteli brakado, masai bakai bakaiba, okodo, okokuro, okoko dasha miru, masa, okoko tentale reru, oya lórúkọ Jésù oya jà fún mi, oya Jésù oya jà fún mi, oya alabara mo ni jà fún mi, oya ilé kíákíá jà fún mi, bàbá. Lórúkọ Jésù oníkọ Ọlọ́run kó gbèjà rẹ̀ jà, oya Olúwa gbèjà mi jà, oya gbèjà mi jà, gbèjà wa jà, bàbá mi máa gbèjà wa, oya jà kíákíá, oya jà bí iná, oníkọ jà bí àwa ní orúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo rẹ̀ gbà lọ́wọ́, gbogbo rẹ̀ gbà mú dání ní orúkọ Jésù, oya gbogbo àìsàn inú àtọ́ra, orúkọ Jésù, lórúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá jà fún mi. Bàbá jà fún mi sẹ́. Ọ̀yà wà wáyà. Orúkọ Jésù. Gbogbo ogun ìdílé ẹ wọlé lọ. Gbogbo ogun ìdílé nẹ́nẹ́ ẹ wọlé lọ. Gbogbo ogun ogun ẹ wọlé lọ. Gbogbo ogun tó ń jà yé rẹ̀ lọ. Ọ̀yà jà fún mi. Àwọn ọ̀rẹ́ dà. Wọ́n ní jà fún mi sẹ́. Ọjọ́ bí àwọn tó ń bọ̀ nílùú òyìnbó, gbogbo ohun tó ní ayé àwọn ọmọ rẹ̀, gbogbo ohun tó ní òní lọ́sẹ̀, gbogbo ohun tó ní òun bọ̀ kalẹ̀, ogun bí ogun Fáráò, lórúkọ Olódùmarè jà fún mi, alábàárà jà fún mi, Jésù kò ní jà fún mi sẹ́, kò ní jà fún mi, jà fún mi, jà fún mi, jà fún mi, kò ní jà fún mi. Àwọn ẹ̀rọ lórúkọ Jésù, masai ìgbà kan ìwà, jà fún mi.
jà tó gẹ́. Ogun tí mo jà tó gẹ́. Riba kaiba kaiba. Riga bakaiba kaiba saya. Riga bayele bakaida. Ogun tí mo jà tó gẹ́. Ogun tó jà tó gẹ́. Oya. Orúkọ Jésù jà fún mi. Ayo. Jà fún mi. Baba jà fún mi. Oya. Baba jà fún mi. Nígbà. Baba jà fún mi. Baba jà fún mi. Ogun yìí láti wọlé mi. Oya. Baba jà fún mi. Jésù. Baba jà fún mi. Nígbà. Baba jà fún mi. Gbogbo ọ̀run dì. Baba jà fún mi. Jésù. Baba jà fún mi. Baba jà fún mi. Lórúkọ Jésù. Baba jà fún mi. Gbogbo wákàtí kò wọlé lọ. Oya. Baba jà fún. Mo ní mi gbọ́. Baba jà fún. Ó ní ọkọ̀ bọ́ lórí rẹ̀. Ó ní ọkọ̀ bọ́ lórí rẹ̀. Rẹ́ka bàtà yìí bàkàwà. Ààrẹ jà fún mi. Ó gbàdúrà. Àníṣe bàbá mi jagun mọ́. Kò di inú agbára kò jà fún mi. Inú agbára àní mi jagun mọ́. Ogun tí mo jà tó gẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àní jẹ́ kí n forílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. Ìlú òyìnbó ni. Ìgbà tó débẹ̀ ogun náà ò padà. Ọ̀pọ̀lọpọ̀ àti bá ti rí iṣẹ́ ni. Ní ọkàn mi ó balẹ̀. Ìgbà tó bá rí iṣẹ́ tán. Àdìpọ̀ ogun náà sì ń bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àti bá ní ìgbà tí bá bímọ ni. Ìgbà tó bá bímọ tán. Àdìpọ̀ ogun náà ò lọ. Ó gbàdúrà ó sọ fún Ọlọ́run. Àní Ọlọ́run mi ìjagun máa ṣẹ́. Ó yá dìde nínú agbára rẹ̀. Mo ní kó jà fún mi. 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 Màdúrà kọ́ Ọlọ́run kó jà fún ọ. Ní orúkọ Jésù. Mo ní kó gbàdúrà kí Ọlọ́run kó jà fún ayé rẹ. Mo ní kó gbàdúrà kí Ọlọ́run kó jà fún ọmọ rẹ. Ní orúkọ Jésù. Ó tó gẹ́ bàbá. Olúwa jà fún mi. Ó tó gẹ́ bàbá. Olúwa jà fún ayé mi. Ó tó gẹ́ bàbá. Olúwa jà lórí iṣẹ́ mi. Rẹ́bà kúndà làbàwọ̀ sàtàyẹ̀rà. Rẹ́mbà sùtà làbragàdà. Màdà bragàdà gàdàbà. Olúwa jà fún mi. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Orí Dáfídì. Orí 18 verse 17. Orí Dáfídì orí 18 verse 17. Ó porúkọ Jésù. Ẹ jẹ́ ká bá a kà á. Orí Dáfídì 18 verse 17. Yóò gbà mí lọ́wọ́ ọ̀tá. Yóò gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára. Yóò gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára. Àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi. Àti àwọn tó kórìíra mi. Nítorí wọ́n ní agbára jù mí lọ. Torí pé wọ́n ní agbára jù mí lọ. Ó ní ó gbọ́ lọ́wọ́ ọ̀tá àti àwọn tó kórìíra rẹ̀. Torí pé wọ́n ní agbára jù ọ lọ. Ó sọ fún Jésù. Gbogbo èèyàn tí ń lo ipa wọn lórí ayé mi. Gbogbo agbára tí ń lo ipa ẹ. Á fi àjẹ ni. Tàtà lọmọ ẹni náà. Á dájú láyé ni. Àníjọ́ lọ ni. Gbogbo èèyàn tó lóun ní agbára lórí ayé mi. Gbogbo èèyàn tó lóun fi àjẹ mi. Gbogbo èèyàn tó lóun nà yà sí mi. Gbogbo agbára tí ó fi yà lọ ayé mi. Màzútòtò rẹ kàtàlíbàdàyà. Ọlọ́run jọ. Gbogbo èèyàn tó ń lo ipa wọn. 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 Lórí ayé mi láti dá mi dúró. Láti dá ọ̀nà mi dúró. Láti dá iṣẹ́ mi dúró. Olúwa gbà mí. Lọ́wọ́ tó kórìíra mi láì nídìí. Ní orúkọ Jésù. Ríkàpàtó tó lè gàbà. Mayagadagàdàgàbà. Ríkàtàyè. Ọlọ́run gbàdúrà. Búàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ó sọ fún Jésù. Gbogbo èèyàn tó fẹ́ kí n dúró ti ẹrù mi tó ní kí n kúrò ń bẹ̀ ni. Gbogbo agbára tó ní pé ó di ẹrù tó dálẹ̀ tó ní pé ò ní dúró bẹ́ẹ̀ pé ó kọjá kò ń bẹ̀ ni. Ọlọ́run lórúkọ Jésù ipa wọn lórí ayé mi. Olúwa bàjẹ́. Olúwa bà iṣẹ́ wọn jẹ́. Gbogbo èèyàn tó fẹ́ lé mi di ẹrù mi sẹ́. Gbogbo ohun tí mo tò ẹni tó ní mi ní rí ń bẹ̀ tí mi dúró. Gbogbo agbára tó ní mi ń dó síbi ìsinmi mi. Ó ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní mi ń dó síbi ìfọkànbalẹ̀ mi. Ní orúkọ irú èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ Olúwa rán wọn níṣẹ́. Olúwa rán wọn ṣẹ́.
ní orúkọ Jésù rán wọn ṣẹ́ ní orúkọ Jésù. Mala prakata libragada le prakato libragada le prakata libragada le preketele matoto legaba mayakata leba buadua lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé. Ìgbàgbọ́ sọ. Ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Mo ní kó wí bẹ́ẹ̀. Ẹni tí pa mí mọ́ kì í tó gbé, ẹni kì í sùn rárá. Bọ̀dà tí ilẹ̀ gbógun bàbá ṣùgbé, ó mọ̀ pé Jésù ò gbà mí. Èmi mọ̀ pé ó yá olùdáǹdè mi ń bẹ láyé. Ó ní fìgbàgbọ́ sọ. Ó ń bẹ láyé. Alágbára ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé. Ó ní kó wí bẹ́ẹ̀. Ẹni nígbà mímọ́ kì í tó gbé, ẹni kì í sùn rárá. Bọ̀dà tí ilẹ̀ gbóhùn bàbá rẹ̀ ṣùgbé. Èmi mọ̀ pé Jésù ò gbà mí. Ó ní èmi mọ̀ bọ́. Bàbá ogun náà ò ní borí rẹ, kò ní gbé aṣálẹ̀. Alágbára Ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kì í tó gbé, ẹni kì í sùn rárá. Bọ̀dà tí ilẹ̀ gbógun bàbá èṣù dé. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ní èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ sá. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ní kó fi gbàgbọ́ sọ. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ní yóò gbà lọ́wọ́ ẹ̀gàn ayé. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ní yóò gbà ó. Èmi mọ̀ pé ó tú ọ sílẹ̀. Alágbára ni bàbá mi. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Jésù yóò gbà ó. Èmi mọ̀ pé Jésù. Ó ní kó wí bẹ́ẹ̀. Èmi mọ̀ pé Jésù. Ó ní yóò gbà ó. Èmi mọ̀ pé Jésù yóò gbà ó. Ó ní Jésù yóò gbà ó. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ní Jésù yóò gbà ó. Èmi mọ̀ pé àdúrà ló ń gbà. Ó ní mo gbàgbọ́ o. Èmi mọ̀ pé ogun ò ní borí mi láyé. Èmi mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí yóò wá sópin. Èmi mọ̀ pé Jésù. Ohun tó rí yìí yóò parẹ́. Èmi mọ̀ pé Jésù. Gbogbo ohun táyé sọ yóò wá sílẹ̀. Jésù. Mo ní èmi máa. Èmi máa o. Pé Jésù. Mo ní kò wí bẹ́ẹ̀ Jésù. Ó ní Jésù yóò gbà mí o. Mi gbà. Ó yá èmi máa pé Jésù yóò gbà mí. Èmi máa pé Jésù yóò gbà mí. Ó yá èmi máa pé Jésù yóò gbà mí. Ó èmi máa pé Jésù yóò gbà mí. Ogun ẹ̀gàn ò ní borí rẹ̀ sẹ́. Lórúkọ Jésù èmi máa pé Jésù yóò gbà mí. Ó yá èmi máa pé Jésù yóò gbà mí. Rákàbáyé èmi máa pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù èmi máa pé Jésù yóò gbà mí. Ó yá èmi máa pé Jésù yóò gbà mí. Ó yá èmi máa pé Jésù yóò gbà mí. Ó di dada. Èmi máa pé Jésù yóò gbà mí. Ó yá
èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó di dandan. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Yóò bá yé rẹ̀. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó yá. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó di dandan kó gbọ́. Ó di dandan kó fọ́ ní ìṣẹ́gun. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó yá. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Àdúrà ló ń gbà. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Àdúrà náà àdúrà ló ń gbà sẹ́. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó ń sọ pẹ̀lú ìgbàgbọ́. Kò ní dojú tì ọ́. Ó yá. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó di dandan. Èmi mọ̀ pé ríkà pàkàpàkàpàkà. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Yóò gbà mí. Èmi mọ̀ pé èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Gbogbo ẹ wọlé lọ. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó yá. Èmi mọ̀ pé kò ní kó jẹ́ kó rí ìdíbàjẹ́. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Kò ní jẹ́ kó rí ìdíbàjẹ́. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Rí kàwá yá kàwá. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Lórúkọ Jésù. Èmi mọ̀ pé Jésù yóò gbà mí. Ó yá. Èmi mọ̀ pé Jésù. Lórúkọ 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 Jésù. Ó yá. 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 Ó yá.
gbogbo ogun ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù èmi mọ̀ pé Jésù o. Hallelujah. Ká tó parí àdúrà yìí màá mú òró máa gbàdúrà sí máa fi gbàdúrà ẹni tó máa ń ṣàìsàn lọ́wọ́ adáwọlé lóṣù tó ń bọ̀ ohun tó bá jẹ́ bí tí èèyàn fi lè gbá nǹkan ò ká mú wá ò hallelujah. Kí ni mo sọ ká mú wá àyìndà làbà ṣáìdà kó la káìdà tí èèyàn fi lè gbálẹ̀ ohun tó fi lè gbá nǹkan kò bá jẹ́ fákúnkìlẹ̀ ẹni kò gbé wá ó sì gbà fún ọjọ́ méje nínú ilé rẹ̀ bẹ́ẹ̀ ni hallelujah hallelujah bẹ́ẹ̀ ni tó bá bèè lọ́wọ́ mi pé ṣé ẹnìkan ó mú balẹ̀ wá àní mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ wọ̀ ṣùgbọ́n bá ṣe ń kọrin ohun tí mò ń gbọ́ nìyẹn hallelujah hallelujah ó gbà fún ọjọ́ méje ó sì gbà ní àárọ̀ ni hallelujah ó gbà ní àárọ̀ ni kò gbúdọ̀ wọ̀sán àárọ̀ ni ohun tá a bá fi pamọ́ síbẹ̀ yóò jáde ohun tá a tó tẹ̀lé ẹ wọ bẹ́ẹ̀ yóò padà mo ní yóò padà náírà làbọ̀ sàkàyìdì bàkàyìdì bàkàyìdì màdéèdì bùkọ́ pratàyìdì àkàtàyìdì bàkàyìdì rokaidi bitete librado de ataye ire ayọ̀ yóò bẹ̀ sí tèlé brada ire ayọ̀ tó wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o mo dúpẹ́ ó ire ayọ̀ tó wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi mo dúpẹ́ ire ayọ̀ tó wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi mo dúpẹ́ ire ayọ̀ ló wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o mo dúpẹ́ ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o mo dúpẹ́ ire
sá. Ire ayọ̀. Ire ayọ̀ ló wá sọ́dọ̀ mi. Bàbá. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Ó dúpẹ́. Ire sá. Ire ayọ̀. Ire ayọ̀ ló wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Ó dúpẹ́. Ire ayọ̀. Ire ayọ̀ ló wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Ó dúpẹ́. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Mo ní ẹ̀ka kò sí láyé rẹ̀ o. Ó dúpẹ́. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé rẹ̀ o. Ìtìjú kò sí lọ́rọ̀ mi o. Ẹ̀ka kò sí láyé rẹ̀ o. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi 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 o. Ìdí tí Ọlọ́run sọ pé kó mú kí ni àìpọ̀ olóhùn ó fi àmì hàn. Ìjọ tó bẹ̀rẹ̀ sí gbá ilẹ̀ yẹn ó gbàwẹ̀ ní ìparí ẹ̀ ó tún gbàwẹ̀. Ó fi àmì hàn. Ó fi àmì hàn. Ó fi àmì hàn. Tó bá di oṣù tó ń bọ̀ àwẹ̀ bẹ́ẹ̀ kó tó jọ́ kejì àwẹ̀ bẹ́ẹ̀ ní bá Friday ó gbàwẹ̀ níjọ́ Friday yẹn kó tó tún dé ó lè ṣínú ó tún wá kó tó wá ó tún gbàwẹ̀ bọ̀ ó gbàwẹ̀ níjọ́ Friday kí ni mo wí lóṣù tó ń bọ̀ ó gbàwẹ̀ níjọ́ Friday yẹn ó wá gbàwẹ̀ wá kó tó wọnú àdúrà yẹn wá ayé ayé ó dá ọ lóhùn ó gbàdúrà gbogbo ohun tí mo kó jọ láyé ayé mọ́jọ túká gbogbo ohun tí mo kó jọ ọmọ ni ọkọ ni o iṣẹ́ ni o ayé mọ́jọ túká o ayé mọ́jọ fọ́ká ọmọ Ọlọ́run gbàdúrà gbàdúrà pọ́n tó kó jọ ọjọ́ kan Sátánì ó ba ayé Jóòbù jẹ́ ó gbàdúrà gbogbo ohun tó fún mi sẹ́ ayé mọ́jọ túká ayé mọ́jọ dàrú àwọn Ọlọ́run gbàdúrà lórúkọ Jésù mo ní ayé mọ́jọ túká ní orúkọ Jésù máa sọ tòótọ́ lé prakata lé gaba rekata lé bragade máa ṣe tètè lé batata yẹ máa yá gàdàgàbà rekata yẹ ayé mọ́jọ túká gbogbo ń tó fún mi ayé mọ́jọ túká lórúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa mo wojú rẹ Ọlọ́run mi mo wojú rẹ Ẹlẹ́dàá mi bọ́mọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀ ọmọbìnrin tí wo ọwọ́ ìyá rẹ̀ èmi wo Jésù títí ó fi dá mi mo wojú rẹ̀ Ọlọ́run mi mo wojú rẹ̀ Jésù Ẹlẹ́dàá mi alágbára ọmọkùnrin tí ó ọwọ́ bàbá rẹ̀ ọmọbìnrin tí ó ọwọ́ ìyá rẹ̀ Jésù títí ó fi dá mi lọ. Mo wojú rẹ̀ ṣá.
ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn o. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ èmi ni, èmi kọ́, èmi ni, èmi kọ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ èmi ni, èmi ni, èmi kọ́, òun ni, òun kọ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó yá gbàdúrà èmi ni, èmi kọ́, èmi ni, èmi kọ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Èmi ni, èmi kọ́, òun ni, òun kọ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó yá òun ni, òun kọ́, èmi ni, òun kọ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Fòun ayọ̀ o. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ọmọ Ọlọ́run ṣeun nínú ilé mi o. Ó yá, ó yá. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Kíákíá. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó ní mọ́sámọ́sá. Ọmọ Ọlọ́run ṣeun. Ó ní kọ́dún ìjọ parí. Ó ní kí ìyanu kó bú jáde. Ó yá. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Lórí ọmọkùnrin rẹ o. Ọmọ Ọlọ́run ṣeun. Lórí obìnrin, lórí iṣẹ́. Ayi màṣá ìdàkúlàbà. Mo ní lórí iṣẹ́ Ọlọ́run yóò bú jáde. Ayi ó ní Ọlọ́run o. Ọmọ Ọlọ́run ṣeun. Ẹ bá ṣàtàyàbá. Ó ní ó mú ọ̀nà àbáyọ jáde. Bẹ́ẹ̀ ló lọ ọmọ wíwí. Rẹ́pà liẹ́dàbà kàtà ìbúragàdà. Gbogbo tó ti dúró yóò bẹ̀ sí kú. Rẹ́tà líbà kàtàyà. Ọ̀nà yóò bẹ̀ sí sí. Yóò lànà jáde. Ayé yóò ṣe màpá òní Ọlọ́run. Ayé bá ṣáìdà kàtà ìbà kàtàyà. Ooo ọmọ Ọlọ́run ṣeun nínú ilé mi ò sẹ́. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o. Ó kọ yọyọ. Mo wo àwọn tó wà nílé, mo fẹ́ kó ṣí bíbélì rẹ sí Psalm 40. Wọ́n kà fún wa. Ẹ̀wò tó bá ní òróró gbé dání. Psalm 40. Mo ṣe ń kà á yẹn. Wọ́n náà lè máa kà á. Òṣùpọ̀ fẹ́ kà á jáde Psalm 40. Hallelujah. Orin Dáfídì orí 40. Ní dúró èmi dúró de Olúwa. Ó sì dẹ́tí sí mi. Ó sì gbóhùn ẹkún mi. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ ẹrẹ̀. Ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta. Ó sì fi ìṣiṣẹ́ mi lélẹ̀. Ó sì fi orin titun sí mi lẹ́nu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò sì rí, tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tí kò sì ka onírera sí tàbí irú àwọn tí ń yà sí ìhà èké. Olúwa Ọlọ́run mi ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní iṣẹ́ ìyanu tí ìwọ ti ń ṣe, àti ìró inú rẹ sípa tiwa. A kò lè kà wọ́n fún ọ ní ẹsẹẹsẹ. Bí èmi ó wí tí èmi ó sì sọ̀rọ̀ wọn, wọ́n ju ohun kíkà lọ. Ẹbọ àti ọrẹ ìwọ kò fẹ́, etí mi ni ìwọ ti
sí ọrẹ ẹbọ sísun àti ọrẹ ẹbọ ẹ̀ṣẹ̀, òun ni ìwọ kò béèrè. Nígbà náà ni mo wí pé kíyèsí èmi dé, nínú àpò ìwé ni a ti gbé kọ̀wé mi pé inú mi dùn láti ṣe ìfẹ́ rẹ Ọlọ́run mi, nítòótọ́ òfin rẹ ń bẹ lé àyà mi. Èmi ti wàásù òdodo nínú àwùjọ ńlá, kíyèsí èmi kò pa ètè mi mọ́, Olúwa ìwọ mọ̀. Èmi kò fi òdodo rẹ sìn ní àyà mi. Èmi ó sọ̀rọ̀ òtítọ́ àti ìgbàlà rẹ. Èmi kò sì pa ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ mọ́ kúrò lọ́dọ̀ ìjọ ńlá nì. Ìwọ má ṣe fa àánú rẹ tí ó rọnú sẹ́yìn kúrò lọ́dọ̀ mi. Olúwa, kì í ṣe ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ kí o má pa mí mọ́ nígbà gbogbo, nítorí pé àìníye ibi ni ó ti yí mi káàkiri. Ẹ̀ṣẹ̀ mi dì mọ́ mi, bẹ́ẹ̀ ni èmi kò lè gbé ojú wo òkè. Wọ́n ju irun orí mi lọ, nítorí náà àyà mi ń pa mí nítorí àyà ń pa mí. Kí ó wù ọ́ Olúwa láti gbà mí, Olúwa yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kí ó tì wọ́n, kí wọn kí ó sì dààmú pọ̀ àwọn tí ń wá ọkàn mi láti parun. Kí a lé wọn padà sẹ́yìn Olúwa, kí a sì dójú tì àwọn tí ń fẹ́ mi ní ibi. Kí wọn kí ó di òfò fún èrè ìtìjú wọn. Àwọn tí ń wí fún mi pé àá, kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀, kí inú wọn kí ó sì máa dùn sípa tìrẹ. Kí gbogbo àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé gbígbéga li Olúwa. Ṣùgbọ́n tálákà àti aláìní li èmi, Olúwa sì ń ṣe ìrántí mi. Ìwọ ni ìrànlọ́wọ́ mi àti olùgbàlà mi. Má ṣe pẹ́ títí Ọlọ́run mi. Àmín. Mo fẹ́ kí gbogbo èèyàn tó mo gbàdúrà sí òróró yẹn, agbára Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Àmín Jésù. Agbára ìmúláradá lórúkọ Jésù mo ní kó wọnú òróró yẹn lọ. Gbogbo èèyàn tó gbé pẹ̀lú ìgbàgbọ́ àti gbogbo èèyàn ní orúkọ nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Ìnà Jésù kó mú ìwòsàn wá. Níbikíbi tí àwọn èèyàn wà lórúkọ Jésù tó bá ti kan ayé rẹ̀, kí ayé rẹ̀ kó gba ìyípadà. Ní orúkọ Jésù tó bá ti kọ àgá rẹ̀, ní orúkọ ìwòsàn kó dé. Ọba tó wọ Námánì kúrò nínú àìsàn rẹ̀ gbogbo, ètò wọ gbogbo wọ́kọ́wọ́, ní orúkọ Jésù mo ní kó wẹ tiẹ̀ dànù. Ní orúkọ Jésù kí Ọlọ́run kó fi àmì sí ọ lára. Gbogbo àmì kámi lórúkọ Jésù mo ní kó jáde. Ọlọ́run iṣẹ́ rẹ rèé, ó yá gbàṣẹ́ rẹ ṣe. Ọlọ́run iṣẹ́ rẹ rèé, ó yá gbàṣẹ́ rẹ ṣe. Ògo kó jẹ́ ti ìwọ Jésù. Jésù Kristi Olúwa wa. Àgbà ìwọ tó fẹ́ kí n gbàdúrà fún ọ máa bọ̀ wájú kíákíá. Agbára ń bẹ, agbára ń bẹ, agbára nínú lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó balẹ̀ agbára, ọwọ́ Ọlọ́run kó balẹ̀ yín lónìí lọ́rọ̀. Mo gbàdúrà fún yín. Gbogbo wọn kọ́ wá lórúkọ Jésù mo ní kó jáde. Wọ́n ní kí Ọlọ́run kó fi ọdún kún ọdún yín. Ní orúkọ Jésù kẹ́ ẹ̀ lónú àlàáfíà, ìwòsàn, gbígbẹ́ kó wọnú ayé yín lọ. Kó gbú ẹ̀rù kó jáde. Ní orúkọ Jésù àṣírí ọ̀tá ò ní bònú ayé yín mà. Ní orúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó balẹ̀ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ọwọ́ Ọlọ́run dáwọ́lé wọn lónìí. Agbá ẹ̀jẹ̀ Jésù kó balẹ̀ yín. Ní orúkọ Jésù àmì òró olórúkọ ní bọ́lá fún wọn yìí. Ọwọ́ yín kó gba ire. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà kí Ọlọ́run kó súre fún yín. Kí Ọlọ́run kó dáwọ́lé yín. Ní orúkọ Jésù ohun àtúntà kí Ọlọ́run kó fún yín. Ní
orúkọ Jésù ilẹ̀ lérí kẹ́ wọ bẹ̀ lọ ó yẹ wọ bẹ̀ lọ ẹ wọ bẹ̀ lọ ẹ wọ bẹ̀ lọ bẹ́ẹ̀ ni ó sì rí ẹ wọ bẹ̀ lọ bẹ́ẹ̀ ni ó sì rí ẹ wọ bẹ̀ lọ bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ tí mo rí wájú yìí ní orúkọ ní kọ́lọ́ kó mú lọ ó yá kẹ́ wọ bẹ̀ lọ bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù agbára orúkọ balẹ̀ ní orúkọ Jésù mo ní kẹ́lọ́ kó dá ọ lẹ́yìn kẹ́lọ́ kó súré fún mi nínú àlìbìrà kájà ó sàyídẹ̀ káyà abínú yìí ní orúkọ Jésù mo ní kó ṣubú ní orúkọ Jésù kó ṣubú ní ayé yìí kẹ́lọ́ kó dá wọ́n tún lẹ́yìn bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù àdúrà kó wá sí ìmúṣẹ ó tẹ bèrè kó rí bẹ́ẹ̀ Olúwa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀ ni ó sì rí gbàgbà fún yàwó agbára kó balẹ̀ kẹsàn mo ní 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 kẹsàn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa kọ́lọ́ kó dáwọ́ lẹ́yìn láti sí lọ àṣírí òkú òní gbò wọ́n ti fẹsẹ̀ yín mú ẹ̀ ní ṣubú níbẹ̀ ibi táwọn ti fẹsẹ̀ yín lẹ̀ ẹ̀ ní ṣubú níbẹ̀ ní orúkọ Jésù kò ní kí Ọlọ́run kó fẹsẹ̀ yín múlẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí ojú òní tì í ayé òní kẹgàn yín o bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Ọlọ́run ìpè àdìbà kúra kàtà ìdẹ̀bà àti sísìn lọ ní orúkọ Jésù ọwọ́ agbára kọ́lọ́ kó dalẹ̀ yín lọ sí lórúkọ Jésù ọwọ́ agbára kó balẹ̀ yín ọwọ́ aṣọ́kọ́lọ́ kó balẹ̀ yín lónìí kẹ́ gbà láfíà kẹ́ mà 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 láfíà ó ní Jésù san gbèsè fún kó fara ó ní kó fara ó tó jìyà fún kó fara ó tó jìyà fún kó fara ó ní kó fara láti sísè lọ kó fara ní àgọ́ àì kó fara ó ta nà ọlọ́bẹ̀ fún ta ṣá ọlọ́bẹ̀ fún kó fara bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa láti sísè lọ ìwòsàn kó dé agbára kó balẹ̀ ní orúkọ tí ká gba ìwòsàn kẹsàn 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 lórúkọ Jésù kẹsàn lórúkọ Jésù kẹsàn ẹ o ti Jésù ṣe kó pa yín lónìí òkókó kú jáde Jésù Olúwa wa látọ̀nà lórúkọ lóko dé aṣọ àṣírí bò yìí òkókó fara ẹwà kó fara bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa ọwọ́ yìí kó gba owó ọ̀tún ọwọ́ yìí kó bẹ̀ ṣòwò lágbára ọwọ́ yìí kó bẹ̀ ṣòwò ògo bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa gbogbo èèyàn tó wà lórí láì mo gbàdúrà fún yín ní orúkọ Jésù mo ní kẹsàn gbogbo agbọ́kọ́wọ́ tó wà ní àgọ́ ayé lórúkọ Jésù mo ní kó jáde mo ní kó jáde mo ní kó jáde ó ní àyà yóò pa wọn wọ́n sì bẹ̀rù jáde níbi tán wà àyà kó pa wọn lónìí kó fi bẹ̀rù jáde ògo kó fara bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. mo fẹ́ kó kúnlẹ̀ mo fẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ báyìí mo fẹ́ kó bèrè ohun tí Ọlọ́run kó ṣe fún ọ mo fẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run má fẹ́ àkókò ìṣeré àkókò rẹ láti bèrè ẹni tó bá tọ́ lọ́wọ́ olójú kì yóò tì wọ́n o Jésù tó ń ṣe ìyanu ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run ohun tí mò ń fẹ́ bàbá rèé ohun fẹ́ kó ṣe fún mi rèé ohun fẹ́ kó dá mi lóhùn fún mi fẹ́ kó ṣe rèé ohun ẹni tí ń bèrè ní rí gbà ẹ bèrè Ọlọ́run mú lé wọn lọ́wọ́ bọ́n ṣe ń bèrè yẹn Olúwa dá wọn lóhùn Olúwa ṣe ohun ọ̀tún ńlá Olúwa nà wọn agbára múnú wọn kún kí ayọ̀ wọn kó kún kí ni wọn kó sì dùn ohun tán bèrè kí Ọlọ́run kó mú ṣẹ
Oya bàbá ṣe bẹ́ẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa níbikíbi tó wà mo fẹ́ kó bí wọ́n ṣe ń kọrin yìí àsórí ọ̀fẹ́ báyìí kó bẹ̀ sí tẹ ẹsẹ̀ yẹn mọ́lẹ̀ tó bá ṣe bá lè jẹ́ nígbà méje. Mo ti tẹkú mọ́lẹ̀ o mo ti tẹkú mọ́lẹ̀ o mo ti tẹkú mọ́lẹ̀ èmi ò níṣẹ́ lu ayé mọ́. Mo ti tẹkú mọ́lẹ̀ mo ní kó tẹsẹ̀ yẹn mọ́lẹ̀ kò yé ọ ni tó bá yé ọ tẹ̀. Mo ti tẹkú mọ́lẹ̀ o èmi ò níṣẹ́ lu ayé mọ́. Mo ti tẹkú mọ́lẹ̀ mo ti tẹkú mọ́lẹ̀ o mo ti tẹkú mọ́lẹ̀ èmi ò níṣẹ́ lu ayé mọ́ sẹ́. Mo ti tẹkú mọ́lẹ̀ o ní kó tẹ̀ mọ́lẹ̀ o ní kó tẹ̀ èmi ò níṣẹ́ lu ayé mọ́. Oya mo ti tẹ̀ àìsàn mọ́lẹ̀ mo ti tẹ̀ àìsàn mọ́lẹ̀ o mo ti tẹkú mọ́lẹ̀ o èmi ò ní sẹ́rù ayé mọ́sẹ́. Mo ti tẹkú mọ́lẹ̀ bàbá o tẹkú mọ́lẹ̀ o èmi ò ní sẹ́rù ayé mọ́. Èmi ò ní sẹ́rù ayé mọ́. Èmi ò ní sẹ́rù ayé mọ́. Èmi ò ní sẹ́rù ayé mọ́sẹ́. Èmi ò ní sẹ́rù ayé mọ́. Ayé ti gbé ọ̀gá oníṣẹ́rú mọ́sẹ́. Èmi oníṣẹ́rú ayé mọ́. Ìran rẹ̀ oníṣẹ́rú ayé mọ́sẹ́ o. Èmi oníṣẹ́rú ayé mọ́. O ti tẹkú mọ́lẹ̀ lórúkọ Jésù sẹ́. Èmi oníṣẹ́rú ayé mọ́. Ikú àìtọ́jọ́ kò jẹ́ tìẹ láyé lórúkọ Jésù. Èmi oníṣẹ́rú ayé mọ́. Èmi oníṣẹ́rú ayé mọ́ o. Èmi oníṣẹ́rú ayé mọ́. Ní ìgbà méje mo ní kò tẹ̀. Ní ìgbà méje tó bá yẹ o tẹ̀ mo ní kò tẹ̀. Tẹ̀ mọ́lẹ̀ ní ìgbà méje. Ó ní kò ta ó ní kò bá ta ní ìgbà méje ò bá ṣẹ́gun tán o. Má jẹ́jà o ìgbà méje kò tẹ̀ mọ́lẹ̀ o. Arákùnrin yẹn ó ta ní ìgbà méjì ó dúró. Ó ní ò bá ṣe ìgbà méje ò bá borí pátápátá. Ọlọ́run máa ń fi ohun kan kò lè yí ọ́ gbà mí ó ní kó tafà sí òfurufú ẹ̀mí kí ni mò ń ṣe yìí kò mọ́gbọ́n wà ó ní ò bá ṣe ní ìgbà méjì ò bá borí wọn o ní orúkọ bẹ́ẹ̀ ṣe tẹ̀ mọ́lẹ̀ ní orúkọ ní gbérí mà lórúkọ Jésù mo ní kò ní gbérí mà ai masaida kula kaida mo gbàdúrà fún ọ̀dọ́ obìnrin líka ilẹ̀ kaida ọ̀là bó sa ilẹ̀ àìlẹ̀ kaida wa ile kiriba ula asaida kaida kunda la bataya wa ile kariba kaliba siri ka turi bakula bakaida reka ile kata ida kata yada pura ataida kada ní gbọ́ ní orúkọ Jésù ó wọlé lọ ní orúkọ lójijì ní gbọ́ ó wọlé lọ lórúkọ Jésù ní gbọ́ ó wọlé lọ ó borí ogun rẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí bí omi náà sókè mo gbà àṣẹ Ọlọ́run sínú omi yìí àṣẹ ìwòsàn àṣẹ ìmúradá ẹ má fomi ìṣeré o Ọlọ́run alààyè ní orúkọ Jésù Olúwa wọnú omi lọ agbára Ọlọ́run kò wọnú omi lọ mo ní kó mú ìṣẹ́gun wá lẹ́bràgàdá talúradàyà lẹ́bràgàdó sùtó librada mẹ́mbràdà tútẹ̀ librade rẹ́ta ìdá kátólíà kó mú ìwòsàn wá tó bá ti wọnú lé rẹ lórúkọ Jésù kó mú ìyanu wá. Ogun àlákàlà kò ṣẹ lónìí bẹ́ẹ̀ ni ó sì rí àdúrà rẹ ti gbà Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ó yá mú mi ó yè mú mi yẹn iyè kó débọ̀ mú mi yẹn ìwòsàn kó débọ̀ ìtúsílẹ̀ kó débọ̀ ìmúlára kó débọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa. Hallelujah. Ẹ ká fi sọ́kàn ní oṣù tó ń bọ̀. Ohun tí Ọlọ́run sọ fẹ́ ká ṣe, jẹ́ ká ṣe. Ohun tó bá fi lè mú tó fi túlé rẹ ṣe. Ó gbàwẹ̀ ńjọ́ yẹn, ó gbàwẹ̀ ńjọ́ Friday yẹn. Ó tún gbàwẹ̀ kó tó máa bọ̀. Kó tó wá gbàdúrà lọ́jọ́ méje. Àwẹ̀ ló fi bẹ̀rẹ̀, ó tún wá fi àwọ̀ parí ẹ̀. Ohun tí mo mọ̀ nìyẹn o. Ìyanu ó sì ṣẹlẹ̀ nínú ayé wa. Jẹ́ ká gbogbo àwọn tó wà lórí orí tẹ́ bá wà lágbègbè yìí ó dára kẹ́ ẹ kúkú tẹ́ kẹ́ kó wọnú àdúrà yẹn lọ
kẹ́kọ̀ọ́ wá kẹ́kọ̀ọ́ farahàn mọ̀ pé ọlọ́run ìyanu yóò ṣe àánú ayé wa hallelujah. wọ́n ti bá mú ọrẹ dání jẹ́ ká na ọrẹ wá sókè fún ọlọ́run lórúkọ Jésù ọrẹ èrè Olúwa tẹ́wọ́ gbà á. ẹ o wọ́n tó bá wà lórí ẹ̀rọ náà o lè mú ọrẹ ránṣẹ́ ibikíbi tó bá wà ìyanu kò ṣẹlẹ̀ nú ayé rẹ ògo ọlọ́run kò farahàn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ohun tí mo béèrè o ohun tí mo béèrè bàbá o Jésù ṣe fún mi mọ̀ rẹ̀ lẹ̀ Jésù ṣe fún mi o bàbá ohun tí mo béèrè bàbá o Jésù ṣe fún mi Jésù ṣe fún mi ohun tí mo béèrè bàbá Jésù ṣe fún mi Jésù ṣe fún mi bàbá. ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa bẹ́ẹ̀ ṣe ń kọjá lọ Ọlọ́run Ísírẹ́lì ní orúkọ Jésù ní kó bá yín jáde. Ọlọ́run Ísírẹ́lì gbogbo ogun tó tọ̀ àwọn èyí tó bá àwọn èyí wọlé tó bá wọn wọnú àdúrà yìí ohunkóhun tó bá jẹ́ Ọlọ́run ìpè láti ta libra ado asa ìdàkà ìdàkúdàyà ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run lórúkọ Jésù ó yẹ ìlànà kẹ́ gbé ogun náà mẹ́ gbogbo ohun tí àwọn èèyàn yìí gbé wọ bíi lónìí gbogbo ohunkóhun tó bá jẹ́ ó yá sọ wọn kalẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ lọ́nu orí Ọlọ́run ẹ lọ́nu agbára Ọlọ́run ẹ lọ́nu ìṣẹ́gun Ọlọ́run ogun náà ẹ̀ ní rí má ó pẹ̀yìn dà ogun náà ẹ̀ ní rí má ní Ọlọ́run gbé mẹ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah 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 hallelujah. àdúrà rẹ ti gbà o ẹ yẹ ká sọ nípa àdúrà yìí fáwọn ènìyàn hallelujah ẹ yẹ ká polongo rẹ̀ Ọlọ́run á sì ràn án lọ́wọ́ àdúrà rẹ ti gbà o.